الله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وأصحابه أما بعد أدعو بفون ألون أسيطور إكياتي جفون النبي محمد صلى الله عليه وسلم مكيبو غرانيكي إسلام السلام عليكم ورحمة الله وبركاته Oje ohun ti imam ba mi noje pupo ti mo ba ri bi pe ko seku kini kan mo lara islam to koja photo awon eko islam to ye ki a ri lara awa muslimi a ri mo laye nisin awon kan to si ye ki muslimi mo opolopo awa muslimi o ti osin ni a momo akoko n to ye ki muslimi mo ni pe muslimi bodo mo awon odun to wa ninu islam pe awon odun wo ni odun islam awon odun wo ni odun ti o ti e ni ba se pon islam nitori pe kini teyan o ba lo mo ko mo di pe o ti anabi wa muhammad sallallahu alaihi wasallam to so yo wa se le wa ni ori wi pe man tashabbaha bi qaumin fa huwa minhu anabi wa muhammad sallallahu alaihi wasallam o le ni kini to ba ti ko se ijo kan iwe ni be o na ti di ara won awon o se mi laanu wi pe a ri elomi ti o ti tagba si inu islam to je pe o gba islam lo awon ba re ni won na yi tin se islam nisin o ile ti tasi to won ti be na ko ni mo nipa islam dada ko si ni mo nipa awon odun ti o ti e ni ba se po mo islam bi a se christmas a ba se awon odun miran amo ti a ba wa ri awon ti won se nu awon mo muslimi emi wa advise awa muslimi ta ba wa ta je afa wi pe ebu ko lo kan ni wo ojo ni o ni ran ebu lati ri lori social media tẹ́lẹ̀ mi fi ń bú àwọn èèyàn pé àwọn alájì tí wọ́n mọ̀ pé social media ò dáa àwa ló yẹ ká búra wa wá tá jẹ́ àfa ojú tiwa ìdí tójú fi tiwa ni wípé látijọ́ ta ti ń kó wọn bọ̀ látijọ́ yìí àárí ibi kọ́ wọn débi wípé kí wọ́n mọ̀ pé ọdún báyìí ni kò dá nínú islam ọdún báyìí ni ó dá nínú islam àárí ibi sọ fún wọn látijọ́ yìí kó tó wá di pé wọ́n ọjọ́ òní ó dé kó tó wá di pé a ṣe pé anabi wa muhammad sallallahu alaihi wasallam lójú ayé anabi ọkùnrin kan wá bá anabi nígbà tí islam ti fẹ̀ dáadáa ó wá lànà bí mo fẹ́ mọ ṣe ṣìná inú kan bí àwọn sábẹ́ ni wọ́n fa àdáyọ fẹ́ gbẹ lórí ìkan ni wọ́n ṣe pé wọ́n ní pé kò ní dá fún ọ lórí bú owó mọ̀ ṣe ṣìná níbo anábì ní ẹ fara balẹ̀ kò mọ ní èmi anábì ló yẹ kí n sọ fún anábì wa ni wá ń bí arákùnrin olóhùn fẹ́ mọ ṣe ṣìná dákùn ṣó lè gbà kí wọ́n ṣe ṣìná pẹ̀lú ìyá rẹ̀ ọlọ́lọ́mọdé ẹ̀hún ò lè gbà kí wọ́n ṣe ṣìná pẹ̀lú ìyá òun anábì ní ṣó lè gbà kí wọ́n ṣe ṣìná pẹ̀lú àǹtí rẹ̀ ó ní ọlọ́mọdé ẹ̀hún ò lè gbà kí wọ́n ṣe ṣìná pẹ̀lú àǹtí òun anábì ní ṣó lè gbà kí wọ́n ṣe ṣìná pẹ̀lú àbúrò rẹ ó lóun ò lè gbà anábì ní ṣó lè gbà tó bá fẹ́yàwó kí wọ́n bá ṣe ṣìná ó lóun ò lè gbà anábì ní tó bá lè gbà kí wọ́n ṣe ṣìná pẹ̀lú àwọn fámílì ẹ̀ bóun ni ó ṣe mọ wá retí kó ṣe ṣìná pẹ̀lú obìnrin olóbìnrin tóun náà jẹ́ fámílì ní fámílì lọ́wọ́ kan náà ara ọmọkùnrin yìí bá balẹ̀ anábì bá ní kó mọ́ ní kò yé ni a jẹ́ pé ìpèpè bí anábì ni ò tí dọ́dọ̀ rẹ̀ ó ṣe wá láàánú tó jẹ́ pé àwọn tí wọ́n ń gbé christmas lórí gan àwọn tí wọ́n jẹ́ ọmọ àfà àwọn tí wọ́n jẹ́ ìran àfà àwọn tí wọ́n súnmọ́ àfà abẹ́lùmí tó jẹ́ pé ẹ mọ̀ wípé eléyìí gan ó yẹ kó ti ní mọ̀ pa ìsìn tán òun ló gbé lórí tí ta bá wá ń ṣépè fún ọwọ́ pé kọ́ ló kàn ó yẹ ká mọ̀ wípé àwa àfà iṣẹ́ wa ò lójútùú gbogbo fídíò tá à ń ṣe lórí facebook látijọ́ yìí ṣẹ̀bọ́wọ̀ tó yẹ ká mọ̀ kalẹ̀ nu ṣẹ̀bọ́wọ̀ jà láńrán látijọ́ yìí àwọn ọ̀rọ̀ èpè àti wípé ọ̀rọ̀ tó fẹ́ ṣàlàyé fáwọn èèyàn àwọn kóòtù kan wà táwọn pásítọ̀ gan tí wọ́n present nípa pé kò tiẹ̀ sí tó ń jẹ́ christmas day irú àwọn kóòtù yá ṣe pé wá sórí afẹ́fẹ́ ká ṣàlàyé ẹ̀ fún wọn láláì ní ṣépè fún wọn owó ọmọ mùsùlùmí tó ṣe christmas day èyí tó fi ṣépè fún pé pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ message ẹ̀ inbox sí ẹ wípé ọdún tó ń ṣe yìí ó mọ̀ pé kò lẹ́sẹ̀ ńlẹ̀ nǹkan báyìí ni ọdún yìí ò fi ní ẹsẹ̀ ńlẹ̀ bákan náà iṣágun ò mọ ọdún tí ń jẹ́ ọdún yìí bákan náà àwọn pásítọ̀ gidi gan ni kò sí tó ń jẹ́ christmas day àmọ́ ká kí èpè mọ́lẹ̀ ká tún mọ ṣépè fúnra wa ká tún bẹ̀rẹ̀ sí ni mọ fa ọ̀rọ̀ tí ò tó ọ̀rọ̀ ara wípé alágbóyè ẹ̀sìn nìyẹn bákan náà anábì wa muhammad sallallahu alaihi wasallam anábì jókòó yìí wá wípé ọlọ́run gbé òun dìde ní ìgbédìde àánú ó ní mọ́ bọ́ ẹ̀sọ́lá àánú ọlọ́run gbé dìde lẹ́nu tí ó mọ̀ ṣépè fún àwọn èèyàn ọ̀rọ̀ ìpè kọ́ ni ọ̀rọ̀ christmas day èyí tí ò bá yé àwọn èèyàn bẹ́ẹ̀ ní ẹjẹ́ àṣàlàyé fún wọn pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká ṣàlàyé fún wọn ní ṣàlàyé pé a fẹ́ kí wọ́n gbà ó tọ́ káàfà náà sì mọ̀ pé ẹbí àwọn ọmọ mùsùlùmí tí wọn ò mọ́ kọ́ o ẹbí wa ni nítorí pé kí nílùú amẹ́ríkà àwọn asia wọ́n mọ́ ṣe dá wà ní apá kan nínú àwọn ìlú amẹ́ríkà àwọn asia yìí mọ́ wá ń sọ gbólóhùn kan ọ̀rọ̀ náà ní ilé ó níye lórí kí wá lọ́rọ̀ náà òun náà ni wípé don't look at a muslim wọ́n ní mọ̀ wo mùsùlùmí but look at his book ìwé mùsùlùmí ni kò wò kó wo alukur'an tọ́lọ́run fi rán mùsùlùmí
nítorí pé kí ni most of the time ìwà mùsùlùmí tẹ́ ẹ mọ wò gan kò ní papọ̀ mọ́ ìwà alukur'an ìwà mùsùlùmí mi tẹ́ ẹ mọ rí gan kò ní papọ̀ mọ́ wà ànábìwà muhammad sallallahu alayhi wa sallam bákan náà ìwà mùsùlùmí mi gan kò ní papọ̀ mọ́ wà tọ́lọ́hún tọ́lọ́hún pè wá sí ló fi jẹ́ wípé àwa àǹfààní ló yẹ ká wò wípé ẹ dákun ṣé dáwà náà là ń ṣe láti jọ yìí tá a fi wá kó àwọn ọmọ lẹ́yìn bámú táwọn ọmọ yẹn wá fi wá mọ̀ pé ọdún yìí ó dáa àbí kò dáa ẹwọ́n mọ̀ mí ìgbà wà tó yẹ pé ó ti parí odidi Quran kódà ó ti ń ka ìdádì lọ gan òun gan tún bá wọn sẹlẹbírẹtì christmas day ẹbí ọmọ yẹn kọ́ o wà lánàá sí alámọ̀lẹ́dí iná ó sì là ilé yìí ọlọ́run ní àábẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn tí a rán sí wọn ṣẹ́yìn àfa náà jíṣẹ́ àsìkò tó yẹ kẹ́ fi jíṣẹ́ ṣe fíjà lẹ́ńjà ẹ̀ ń jà lọ́wọ́ àsìkò ẹni ṣètọ́nu ń kó ogun wọn wà lánàá sí alámọ̀lẹ́dí mẹsíjì wa ọwọ ìpè kọ ká pass mẹsíjì wa ìpè ọdún yìí ó dáa kò dáa ká sì púùfù ẹ fún wọn pẹlú làákàyè ká púùfù ẹ fún wọn pẹlú ọrọ ọlọrun ká púùfù ẹ fún wọn pẹlú ọrọ ànábìwà muhammad sallallahu alaihi wasallam báwa bá ti wá sọ tiwa ẹni bá wù kó gbà ẹni tí ó bá ti gbà ànábì ti sọ pé a lè fọ́ọ̀sì èèyàn gba òótọ́ tó gbé kí ni ẹni ọlọ́run bá nílò òun ní gba òótọ́ mò ń sọ eléyìí láti fi kọ́ṣọ́ àwọn ọmọ ìyá wa ẹ dákun ẹ mọ̀ jẹ́ àtú bí ẹ̀sìn ní ìjà ẹ mọ̀ jẹ́ àṣọ ẹ̀sìn di ogun nígbàtí àbá báwọn kiri yóò jà mọ́ ta tó wọ́n ń bára wa jà ẹ dákun kí la fẹ́ mú jáde ń bẹ̀ wọn ẹ jẹ́ àṣàlàyé tí ò bá yé ara wa fún ara wa ká sì mọ̀ mọ́ pé gbogbo táwọn ọmọ mùsùlùmí ò bá mọ̀ nìkan nú ẹ̀sìn àwa mùsùlùmí la jẹ bí rẹ̀ torí àwa la ṣàlàyé ẹ̀ tó àwa la jẹ́ kí wọ́n mọ̀ tó nígbàtí christmas ń bọ̀ nísìnyẹn owó la gbọ́n pa pé yà o lẹ́yìn àwọn ọjọ́ díẹ̀díẹ̀ àbáwọn àfáà díẹ̀díẹ̀ là ń rí ó wá ṣẹlẹ̀ tẹ́lẹ̀sìn àwa ń rí ọmọ àfáà à ń rí àwọn tó jẹ́ pé ìran àfáà ni wọ́n tó jẹ́ pé ìdílé wọn gẹ́ ìdílé Quran ni tí wọ́n lè ń kí àwọn èèyàn pé yá happy christmas happy kinnikan àwa ń bínú bó yẹ ká ti mọ̀ pé àti ìjẹ́ kí dáwà wá dọ́dọ̀ wọn nìyẹn ká gbìyànjú bò ní dáwà wá ó ṣe dé ọ̀dọ̀ wọn so that mistake tí wọ́n kó sí ní ọdún yìí wọn ní tún kó síbẹ̀ ní ọdún mìíràn gbogbo àṣe tí wọ́n bá ṣe lọ́dún yìí àbí tó bá ṣe tó bá jẹ́ bídíà lọ́dún yìí wọn ní ṣe ní ọdún tó ń bọ̀ yóò ti yé wọn ojú wọn ó ti là ẹ̀mú fi eléyìí mo fi ń kọ́ṣọ́ àwọn mùsùlùmí kẹ́dà kan ẹja gbé ní pẹ̀lẹ́pẹ̀lẹ́pẹ̀lẹ́pẹ̀lẹ́ kò sí tó ń jẹ́ christmas day nínú islam lójú ọ̀nà sunna nabi wa muhammad sallallahu alaihi wasallam.